Otunba ẹ kú ọdún o. Otunba tó dá tó jọba bòmí lọ bá mi dòwú bí ọba bòmí ló kúkú rí. Mo ra ìjàjà mo ṣe yín ní bàbá ẹ kú àmórí pé ọdún rẹ lẹ́mọ̀ ṣe torí níre ire là sọ̀rọ̀ àtàrí ojú rẹ̀ náà fi wọ́n ọmọ tuntun ẹ kú àmórí pé ọdún. Bí wọ́n bá ń sọ̀rọ̀ olóríire tó bá ń sọ̀rọ̀ èèyàn tó mọ iye èèyàn bá mi dòwú wọ́n dára wọ́n dúró dédé tó bá ń sọ̀rọ̀ èèyàn tó máa ń sẹlẹ̀bírẹ́tì gbogbo èrò tí bá ń bẹ lọ́dọ̀ wọn bá mi dòwú nọ́mbà wánù náà kúkú jẹ́. Ọdún yìí ti wá wọlé dé ṣàkíyà aláwòrán ìjàjà mo ṣe yín lọ́mọ. Ọ̀túnba Ísírẹ́lì Ìdòwú Òsúndé Fiwagboye of Ìkàrẹ́ Kingdom ní Lagos State. Ọdọọdún lẹ́ẹ̀mọ́ bẹ́ẹ̀ torí ọdọọdún báyìí ní ìpèrè egun láwọ̀ tuntun. Bó bá dọdún láìláàgbó bó bá dọdún kọ ikọ́ onísàkà ẹ̀wọ̀ ọdún nílé fọdún ká má lè rọ́mọ òbí lórí àtẹ. Bá mi Fiwagboye ẹ nípa rẹ́máyé eléyìí onípìmọ̀ ọdún fún yín lágbára Ọlọ́run ọba ẹ mọ̀ bẹ́ẹ̀ ni lágbára ọba dání wáyé. Òkè àgbàlẹ́wà gùn yóò Ọ̀túnba o. Elédùmarè ò ní jẹ́ ẹ jábọ́ ẹ ní báwọn gbélé wòran òde. Ẹ ní bùrìbùrì kẹ́ báwọn jíjẹ́ ẹlẹ́yà láwùjọ. Ibi ẹgbẹ́ ti náwó Elédùmarè ò ní jẹ́ ẹ fojú pamọ́. Ẹ kú ọdún bàbá mi nínú re ó lọ́kàn re ó ń ṣiṣẹ́ re èèyàn re ní èèyàn tàtà. Ó gbọ́rẹ̀ ẹ lórí ó gbẹ́bí lórí ó gbọ́mọ lérí gẹ́gẹ́. Kò fàwọn èèyàn tó rọ ọmọ ṣeré mo yìn ọ́ mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún gbogbo rẹ̀ tẹ́ ṣe. Ẹ kú ọdún bá mi dòwú ṣe bẹ́ẹ̀ rí pé mo wà lọ́dọ̀ ẹ̀yin Ọ̀túnba Fiwagboye tí mo fẹ́ràn tí mo fẹ́ kú láéláé. Ẹ nífẹ̀ẹ́ ìṣàṣemọ́ lágbára Ọlọ́run ọba. Ẹ̀dọ́ ilé ọmọ rọ́pò tayò ọmọ rọ́pò yìnbọn dẹná porílẹ̀ bàbá tó bí yín lọ́mọ. Àkàǹtàpọ̀ nìbọn bí ní kọ̀ǹkẹ́rẹ́ nìbọn mi ọmọ ajá olúbe. Ìṣẹ́dowó ará ọ̀dọ̀ bí ní ẹ̀ṣiṣẹ́ wọn yà dèmi o. Ṣiṣẹ́ ta ìṣiṣẹ́ òun ò ní fọ̀rọ̀ mi lọ́lẹ̀ nínú ilé àwọn bàbá rẹ̀ ọmọ ajá olúbe. Bàbá yín ló torí ìlẹ̀kẹ̀ báwọn mọ́rùn gúngùn wálé ayé. Ọmọ adó torí oògùn rọ̀ wálé ayé o. Ẹ̀yin ló máa mú dà sílẹ̀ gbogbo ẹnu pani. Ìbí ní arókùn tayò arókùn tapẹ́gbẹ́ ọmọ ọlọ́pọ́n dẹ. Mo tún wálé kì í ṣe èkó àgbèlè torí bí agbélà á ṣe. Èkó àgbèlè èkó tí mo dé tí mo dé tí mo dé tí mo rá gẹ́rẹ́ tí sáré jẹ lẹ́sẹ̀ méjì lọ́mọ kútèrè ní àṣà lóhùn. Wọ́n ló sà ní ẹsẹ̀ gbúdọ̀ sẹ́ kútèrè kò ságbọ̀bì odidi orí ni kútèrè ń gbà lọ́wọ́ ẹ̀yìn ọmọ àtùpàdúgọ. Ọmọ àrídẹ sòpó bàbá mi Ìdòwú àfijù ilé yín wọn àrìn gbẹ̀ndẹ́kẹ́ ọ̀bùn wọn wọ́jà wọn apá ṣọ̀ṣọ̀. Ọ̀bùn tẹ́ẹ̀rín ní òrẹ̀rù àfijù wọlé nílé bàbá tó tún bí ọlọ́mọ ni. Ẹ kú ọdún Ìdòwú ògbóǹlẹ̀ ọmọ àrígbèjì bá ṣeré. Ìdòwú èéṣẹ́rú ìbejì wọ́n bí wọn léra wọn ni. Mo kí ọ ní tẹ̀ṣọ̀tẹ̀ṣọ̀ mo kí yín ní tológun tológun. Ọ̀túnba tó jọba bòmí lọ ní kí lọ́wọ́lọ́wọ́. Ẹ láyé lọ́dọ̀ tèmi ní ṣe ń pariwo ẹnu ẹ kú ọdún. Bẹ́ẹ̀ bá ṣe léyìí tán tẹ̀mí ò ní bá yín níbòjì. Mo ní di yín mẹ́rù wánú ilé ẹ nípa rẹ́sàjò bí èéfín lágbára Ọlọ́run ọba. Ẹ ní rìn ní bèbè wọn ẹ ní fọṣọ péńpé rògbò ọba. Ayé oníjàlè kí wọ́n pẹ́ yín ọ̀rọ̀ gbogbo tí ń dùn yín nínú Elédùmarè oníjó dìbànújẹ́ mọ́ yín lọ́wọ́. Ẹ kú ọdún o.